Igba kejì dana mafiano. Ajẹ́ bẹ́jọ́. Igba kejì dana mafiano. Adifala. Kò lóyún ti fẹ́ máa ní claro nu o. Torí ọmọ tó bá trespass. Ó lọ kó collect. Màmá Judas lòun pass Jésù lẹ́wọ̀. Judas wà láàrin wa. Unde Muzanga. Ajẹ́ federal orí pù. Gbọ́ mi, kí kúnlékúnlé yín má lọ kúnlé oyè o. Double transfer káàṣì kan. Ó dá ìgbọ̀n àbí ìjà ẹ̀yìn. Àlàyé wa, no refund, bóyá net transaction. Are you playing? Is this playing? What type of playing is this? Mo fún yín 3 hours. Just 3 hours. Kẹ́ ẹ dówó mi padà. Abeg, season fún mi o. Dá padà! ABC ló ní end, 1 2 3 olópin. Èmi dúró kakaraka, ẹni tó bá bẹ́ ló máa sáré kàbàkàbà. Ẹyẹ nù gbó dákẹ́. Màmá mi lọ. Kìnìún inú gbójú wá. Mo ṣe bá. Tọ́ bá ti ṣàgbó. Tíkà ó gbìyànjú. Ó nọ́ọ̀mà. Ó kọ̀tì. Ikú ni. Ló ṣàrùn. Èmi tí mo ti fa kànídé àná mi ò mọ̀ náà lé mọ́. Àbí? Kájẹ fẹ́jà máa gbọ́ o. Ipe anybody wey come from Musanga. Ọ̀sán wọn. Mi ò gbọ́ eré. Mi ò gbọ́. And anybody wey come from Musanga. Ó tọ́ tiẹ̀ ni o. Scorpion. Stainless. Secure the job. Wow, what's in the concussion cafe? We got John one on one. Kí gbogbo pa lọ́la. Kìnìún nù gbó dákẹ́. Ẹyẹ nù gbó dákẹ́. Màmá mi lọ. Kìnìún nù gbójú wá. Father left trash and a grace. Tọ́ bá ti ṣàgbó. Ṣé lójú wọn máa ń go? Kẹ́ẹ̀bù ọ̀dì máa fi hàn ó. Ìyá ẹ̀ ó ṣàwọn gbó. Wúrí aláàbá tó ti jẹ́ ẹlẹ̀. Iná àtẹ́lọ́bà tó ṣe bẹ̀rẹ̀ láyé. Wẹ́ bisimilayi fáwọn tó ti máa kú ṣá. Òun ni. Sọ̀rọ̀. Common body no go join body because if you join body, You go collect. I go clear. Ṣé mo dẹ̀bi? Jẹ́bi kẹ̀. Mo dẹ̀bi. Ufanga. What's my don lost?
àjẹfẹ́lẹ́ àti kúri kọjá ewé they don kill stainless. Stainless don go. Stainless. àjẹfẹ́lẹ́ don kill stainless. Stainless. àjẹfẹ́lẹ́ kéré gan o wọ́n kéré gan o wọ́n kéré gan o. ọlọ tó. àbájẹrẹ jù bí tàbá ṣá. sọ́jú pa a ní sọ́jú pa àkọ́bí Jésù pa ó ti yẹ. sọ́dà àjẹfẹ́lẹ́ kéré gan o kálá dájú àjẹfẹ́lẹ́ kéré. ọlọ́ọ̀ Zanga bá mi wú àìkà kò sọ̀rọ̀ lẹ́yìn ká wú àìkà fún wọn wọ́n ti tọ́ ṣoṣo wọ́n máa rí ṣoṣo ọlọ́. àjẹfẹ́jọ́ mọ̀ pé mi gangan ni wàhálà àjẹfẹ́jọ́ tó jẹ́ kàn. ẹ̀kọ́ sí balance. Igba kejì tẹ́lẹ̀ máfíà nù. Ajẹ́. ẹni tó bá bẹ́ àlọ́bí àbẹ́ àwọn parapara wọ́n ṣe tó máa gbà bẹ́ẹ̀ tó mú paraga. we are the jungle mafians. àwọn àṣẹ wọ́ọ̀ṣ kẹlẹ́bẹ̀. àwọn àjẹ federal. igbákejì general mafians. Ọ̀pá lọ́lọ́. Àwọn àjẹ́ mi lọ. Temple of the mafia no. Yeah. Temple of the mafia no. Àjẹ́ bínú. Ṣọ̀tìgàn bílá. Kí gbogbo pa lọ́lọ́. Kìnìún nù gbó dákẹ́. gbẹ́mí ṣàbàyè. Màmá ìjẹ́ lọ. all this kaba. ẹ bá wọn jáde. wọ́n ti kú kí ẹ̀kọ́ jẹ́ owó parí ilé mọ̀ ṣẹ́ta wọ́n máa gbà. ó ti yà ó. wọ́n ti gbé ra wọ́n ti júwe wo. àjẹfẹ́jọ́ mọ̀ pé ṣúgẹ́sà. orí ìyàgbẹ́ pọ́lìtì. ọgbà gbèrè. pọ́lìtì ojú àwọn lọ ó ní gbogbo ojú àwọn lọ. ọgbẹ́ni mo kiri ká jura wọn lọ. ọlọ́ àtọ̀ nílé ayé ọ̀nà wọn ti bẹ́ ọ máa jẹ́. ọ̀nà pọ́lìtì yẹn jù àwọn lè fi kú wọn. àṣẹ ṣúgẹ́sà. orí ìyàgbẹ́ pọ́lìtì. anybody wey come from Zanga. anybody wey come from Zanga. Jẹ́ federal. Igba kejì tẹ́lẹ̀ máfíà nù. Ajẹ́ federal. Igba kejì tẹ́lẹ̀ máfíà nù. Kí gbogbo pa lọ́lọ́ kọ́ pa lọ́lọ́. Àwọn àjẹ́ mi lọ. Temple of the mafia no. Yeah. Temple of the mafia no. Adifala. Àjẹ́ bínú. Ṣọ̀tìgàn bílá. Kí gbogbo pa. ẹ parapọ̀. Kìnìún nù gbó dákẹ́. Ẹyẹ nù gbó dákẹ́. Fúlẹ̀jọ́ we are the jungle mafia. àwọn àṣẹ wọ́ọ̀ṣ kẹlẹ́bẹ̀. àwọn àjẹ federal. igbákejì general mafia. ajá yìí ti fẹnu túlẹ̀ python. ọ̀rọ̀ ni mí mo bínú mo yá lọ́lọ́jì bíi dragon. tí mo wà tí mo lọ kọlu tí bàtí wa. na body go tell. ọwọ́ ni bàtí náà tó kì í ṣẹgbẹ́ pistol. ẹ wá ṣáàjì federal ẹ̀ ń bẹ́ sí. ọkọ ẹ̀ sára. akọrọ ìjọ̀wọ́. ẹ bọ̀ wọ́n. The jungle mafia, igbákejì general mafia. Àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ tómi gbó gìjìgìjì. Àwọn àjẹ́ federal, àwọn ológbòmọ̀ṣẹ́. Àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ tó máa ń dàbòrú. Ẹni mọ̀ wọ́n ó kò hàn, ẹni kò wọ́n ó mọ̀. Àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ ńláńlá. Kò
kó ń bẹ̀ náà má wà bẹ̀ mọ́ àwọn àjẹ federal ló wà ń bẹ̀ náà ò kí ṣe nepa ò lọ́tọ̀ bọ̀ náà ó dá ń kó fẹ́ kọ́ rí ẹ mọ́ àwọn àjẹ federal àwọn àjẹ tó ń kanra má lọ bẹ́ sí wọn nígà mi kò máa pa bíbá tó bá dọ̀wọ́ rú àmọ́ sọpẹ́ damless wọ́n máa ṣẹ̀ṣẹ̀ disket tàbí kọ́sọ́ di níká wọ́n máa mọ̀ pé imú níká àwọn àjẹ federal nígà mi wọ́n dá rárá. sálúfọ́gò dọ́ngù mafia igbákejì general mafia àjẹ federal túlẹ̀jọ̀ àti change location àwọn àjẹ federal wọ́n dúró kakaraka òun lẹ́nu wí jọ́bù ọ̀pọ̀lọ̀ tí ibi ti dọ́là ṣèbá àwọn àjẹ federal àwọn àjẹ tó máa ń jẹ jọ́mbò àwọn àjẹ tó máa ń bòbò àjẹ federal àwọn àjẹ tó ń kanra igbákejì general mafia. Secure your post, secure your post, secure your post. Eba, vibe. Person wey no fear jump, no ma fit call body, they no send anybody, they fit kpai anybody.